Jesus, good morning, Lord. I know you came from heaven above. Daddy is on the door. Good morning, Jesus, good morning, Lord. Ẹ káàárọ̀ ní gbogbo ibi tá a bá ti ń gbọ́ mi. Orúkọ mi ò yí padà, evangelist Àdùkẹ́ Aládùkẹ́ yín ti dé báyìí. Ẹ wò ó, ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Ìròyìn tí Jésù ti ṣe láti bẹ̀rẹ̀ nígbà gbogbo. Ó ní kí n sọ fún ọ wípé ká ní ẹ̀dá yẹn. Ká ní ẹ̀dá tó ń dúró wúrọ̀rù mọ́ ọ. Ká ní ẹni tó sọ wípé òní dáyé. Ká ní ẹgbẹ́ kọ́mọ wípé Jésù ó dúró sórí àpáta tí ń ṣe ti Jésù Kristi. Ó lé mi kì yóò bẹ̀rù nǹkan. Ó ní ká ní ẹnikẹ́ni tí ó bá wọlé ní ọ̀nà kíní ní ọ̀nà kejì wọ́n gba ọ̀nà méje tán. Ẹ sọ fún wọn wípé èmi kì yóò bẹ̀rù. Èmi kì yóò bẹ̀rù tẹ́ ẹ̀. Àní ó mú mi dùkúlẹ̀ nínú pápá tó kúrú. Ọ̀gá ara àti ọ̀pá rẹ̀ wọ́n tì mí nínú. Ìwọ tẹ́tẹ́ bí yóò jẹ síwájú mi. Yéè níwájú àwọn ọ̀tá mi. Jésù ní bọ́lá dúró. Jésù. Jésù. Ọlọ́run ìwọlẹ̀ ní ìlú ìbẹ́ lọ́wọ́ rẹ̀. Ìdè smoke Igbo. Èmi kì yóò bẹ̀rù. Èlò. Èmi kì yóò bẹ̀rù. Nítorí ọ̀gbọ́n rẹ̀ àti ọ̀pá rẹ̀ wọ́n tì mí nínú. Ṣé ń gbọ́ wí? Bẹ́ẹ̀ni, ẹ má bẹ̀rù o. Àwa ló máa sán pa ẹ́.